Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Excel Films and Records International. Ìlú Ọ̀fà Shalom wa. Ilé fáwọn yìí mi wò. Ilé bàbá Jídé. Owó ṣe Excel o, àwọn làbàkà. Mo ṣe Jídé. Ẹ̀yin èwe ìwòyí, èmi ti lóríṣiríṣi Excel. Gbogbo ìkọ́ni alẹ́ yìí, ìwọ tó bá ń wá o, Excel ni ẹ wá lọ mọ́gbọ́n láhàn mi araba ń bí ọba orin. Òun ló gba ráìtì ẹ̀. Excel, kábíyèsí ọlọ́fà, àsùnmọ́kì, ọba múfútà omi ìgbàdàmọ́ sí o. Kábíyèsí ó lọ́mọ balẹ̀ Excel ó ní kí n jọ ṣe bí ọba ọmọgbọ́n láhàn kó máa ń jayé ọba lọ. Ẹ̀yin èwe ìwòyí, èmi ti lóríṣiríṣi. Àwọn náà tá a lọ pẹ̀lú aláàfíà máa sí ayọ̀ látàkì o. Àtúntì dé ọ̀la àwọn bá ká lọ́ọ̀ bí bábá. Pé Paso yóò tọ̀ ó wà successful jíbọ́. Pé Paso yóò tọ̀ ó wà successful ńlámi. Ẹ ti gbọ́ aṣèré nínú ìsúwé òjìbọ́ yẹn o. Akíwọ̀n sí máa dùn ìdí ẹ̀. Gbọ́ akíwọ̀n sínú ìwòlà lánṣádà. Àwọn náà tá a lọ pẹ̀lú aláàfíà máa sí ayọ̀ látàkì o. Àtúntì dé ọ̀la àwọn bá ká lọ́ọ̀ bí bábá. Pé Paso yóò tọ̀ ó wà successful jíbọ́. Pé Paso yóò tọ̀ ó wà successful ńlámi. Ẹ ti gbọ́ aṣèré nínú ìsúwé òjìbọ́ yẹn o. Akíwọ̀n sí máa dùn ìdí ẹ̀. Gbọ́ akíwọ̀n sínú ìwòlà lánṣádà. Àtúwọlé kí wọ́n ti Paris. Àwọn tí ìlú France wọ́n jáde. Àòsùn báàzì àtúnkí wọn sílùú Germany Paso. Akí wọn sí dúsẹ́dọ̀ bára mi. Ọmọ ìyá wa náà mi là kàtà ṣọlá. Europe tọ́ ó wà successful ogun lọ́la òbí ọ. Aṣọ òbí ọ. Èmi ọlọ́jọ́ àwọn ènìyàn aṣọ mi àwọn ènìyàn tí wọ́n wí làwọn afẹ́nifẹ́re tọ̀nfẹ́ pàṣípà ẹ̀gbẹ́nu ọmọ àjàpọ̀ nínú ogun. Ọmọ àṣàyẹ̀sí ṣé wọ́n ò mọ̀ wọ́n máa ń jàpọ̀ nínú ogun. Ọmọ àṣàpọ̀ lónìí. Àwọn tí ìjọba Paso wọ́n máa ń jàpọ̀ nínú ogun. Àwọn tí ìjọba Paso wọ́n máa ń jàpọ̀ nínú ogun. Wọ́n máa ń jàpọ̀ lé. Onígbòkè wọ́n máa ń ṣàyẹ̀sí. Wọ́n máa ń jàpọ̀. Ọba lọ́nà wọ́n máa ń jàpọ̀ lé. Wọ́n máa ń jàpọ̀ lé. Gbogbo wọn máa ń ṣàyẹ̀sí. Wọ́n máa ń jàpọ̀ lé. Wọ́n máa ń jàpọ̀ lé. Arọ́dún ṣe tẹ́ ẹ̀jí báyà.
ibẹ̀ lọ́wọ́ yín àwọn ìyàwó ànábì ìtàgbéjìṣẹ́ lọ́wọ́ ìní ní 16 alábíà ọjọ́ kẹrìndínlógún oṣù kẹta ọdún 16th of March year 2023 16th of March ọjọ́ kẹrìndínlógún oṣù kẹta ọdún year 2023 aródúnzó tẹ̀rọ. ìmú tí àyùn rẹ̀ náà pé bí. ìmú tí àyùn rẹ̀ náà pé bí o. làbáyíká lọ́nà ìpẹ́sà o. làbáyíká lọ́nà àpárá. alágbára ló lè gbàgbára tó jẹ́. ajíbọ́lá lórin bá so. ọ̀nà ìkókò òru bá so. ọ̀nà olùsádà rẹ̀ yí bá. àyùn rẹ̀ náà pé bí o sára bí o kúnlẹ́kúnlẹ́. àyèwàdà àyèwàdà jìbọ́lá bá so wá. wo ọmọ pọlọ́run láàyè láyé ẹ̀wọ̀ sábà ìjíwá. ṣe ti gbọ́ kó gbọ́ ọlọ́run láàyè òsínú ayé ẹ̀wọ̀ sábà sí a. mama dasa àyèwàdà ọkùnrin alámi. sọlọ́run bá kúnlẹ̀ ẹ̀wọ̀ sábà lójúmọ́. fọlọ́run sí ayé aláàbí okúnlé. fọlọ́run láyè wo nínú ayé rẹ̀. fọlọ́run láyé ìdìbò nílé ayé rẹ̀ ó bá so. àtúntì dé ọ̀la àbáká láàbí bábá. pé Paso yóò tọ̀ ó wà successful ìdìbò. pé Paso yóò tọ̀ ó wà successful ńlábí. ẹ ti gbọ́ aṣèré nínú ìsúlẹ̀ èjì bọ́yà o. akíwọ̀n sí máa dùn ìlera. gbọ́ akíwọ̀n sínú wọlà lásádà. ọlọ́pàá olórin Àlàbí ó kọ́mpútà jí wá. ọlá dàdí níní ọlá ìyá ní Chicago owó bàbá pẹ́ mi bàbá navy lamẹ́ríkà kúnlẹ̀ lábàgàmì Àlàbí ọ̀yin lọ dáadáa mìíràn l'Atlanta. Àjíbọ́lá bá a sùn ọ́ Àlàbí bá bá wọn. Àròdún sọtẹ́ ibi náà ń pè ní Àròdún sì jí bọ́lá lọ́dọ̀ Àdìmúlà. tuntun lẹ́yìn àbá yín dúpẹ́ fọlọ́run Àlàbí ojú wa Àdìmúlà ẹ̀mí tẹ́ fi bẹ̀rẹ̀ lẹ́fi parí ẹ̀ ààrẹ òṣèyìn ojú wa àárín méjì iṣẹ́ yìí
àgbọ̀kú ayé àgbọ̀kú ọmọkúnlé àtúparí ilé yìí hòtẹ́ẹ̀lì yìí Ojúmọ́ lálábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. ọkọ ló ta alihamdulilayi Àlàbí ọpẹ́ ló ta. àwọn lọ́ba wọ́n ń bẹ níkàlẹ̀. àwọn ìjòyè Jíbọ́ Lábàsọ́ wá. gbogbo wọn náà wọlé síbí nítorí àdìmúlà. àwọn èèyàn pàtàkì lágbègbè yìí. àwọn èèyàn ńláńlá àwọn èèyàn tó ṣe rí súnmọ́yàn torí pé èèyàn láṣọ èèyàn Kúnlé Lábàgàmì Àlàbí náà sọ gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ní kalẹ̀ o. Àjíbọ́lá alábàgà. ènìyàn láṣọ tèmi ara mi bí n bá bọ ojú ẹ̀yìn òbí mi rẹ ní lára mi Àlàbí Lábàgà ènìyàn bóni lára jáṣọlọ Àlàbí bò pátá ìbá wa sẹ́yìn. abẹ́lẹ́ Òjìbọ́lá ká má ṣe gbé bí ìta. àgbàdua ọ̀dọ̀ Ọlọ́run Òjìbọ́lá Lábàsọ́ wá. ààrẹ oníṣẹ́ ẹni tó níbí. débi pé wọ́n ní ẹgbẹ́ bí ìta Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. kọ́fì ìṣòwò san fún Lábàgàmì àsìkò oníṣẹ́lẹ̀. lẹ́yìn iye Lábàgàmì àsìn tuntun ire tuntun lákọ̀tún Àlàbí Òjìbọ́. Kúnlé Lábàgà ibà sílá tọwọ́ mọ́ Àlàbí ìmọ̀lẹ̀ Kúnlé àròdù sọ̀tẹ̀ Àlàbí Òjìbọ́ ìpìlẹ̀ àròdù sọ̀tẹ̀ Àlàbí Kúnlé. Pasuma wonder, Pasuma wonder. Ìbàdàní. Pasuma wonder, Pasuma wonder. Mo dúpẹ́ tí mo rí ànúgbà o. A dúpẹ́ a rí ànúgbà. Orí kò ṣe gbogbo ènìyàn lórí ànúgbà tẹnu. Mo dúpẹ́ tí mo rí ànúgbà. Mo dúpẹ́ tí mo rí ànúgbà. Lórí gbogbo ènìyàn lórí ànúgbà. Lórí ànúgbà ọmọ ṣòro. Ìbáraẹnsì ọ̀sẹ̀ ẹ̀ka sọ̀rọ̀. ọmọ ìyàwó ànábì ìtọ́sá ìmọ̀lẹ́ ìbújì ìyá alámi. Arodu sotẹ̀rì ó Pasuma ọkùnrin. Arodu sotẹ̀rì ó Pasuma ọkùnrin.
lọ́dọ̀ àti ìmúlá àyíwá. Adúpẹ́ tí alábàgàbà àti àwọn ilé àǹjáde. Àdìmúlà ẹ̀yin náà lẹ́tọ́ bẹ́ẹ̀. Àlè torí yín wọ́n lè làbàgàbà àṣejú wá ẹ̀yin lẹ́tọ́ bẹ́ẹ̀. Ẹ lè pé àwọn lè làbàgàbà àti láti Europe ẹ̀yin lẹ́tọ́ bẹ́ẹ̀. Pé káwọn ṣe òtẹ́ tuntun aródúnṣe tẹ́ ẹ̀yin lẹ́tọ́ bẹ́ẹ̀. Adúpẹ́ pé dáadáa tá a filẹ̀ sílẹ̀ sí làbàgàbà àti làbálẹ̀. Àwọn náà tá a lọ pẹ̀lú aláàfíà máa sí ayọ̀ lábàtò o. Àtúntì dé ọ̀la àbáká lọ́ọ̀ bí bábá. Pé Paso yóò tọ̀. Ó wà successful ìjìbá. Pé Paso yóò tọ̀. Ó wà successful ńlábí. Ẹ ti gbọ́. Aṣọ́rọ́ nínú ìsúná èjì bọ́yà o. Akíwọ̀n sí máa dùn ìdí ẹ̀. Gbọ́ akíwọ̀n sínú ìwòlà Lansada. Àtúwọlé kí wọ́n sí Paris. Àwọn tí ìlú France wọ́n jáde. Àòsùn báàzì. Àtúnkí wọ́n sílùú Germany Paso. Akí wọn sí dúsẹ́dọ̀ ọ̀bára mi. Ọmọ ya wa náà mi là kàtà ṣọlọ́. Irúntọ́ ó wà successful ogun lẹ́la òbí ọ. Ọlọ́pàá ẹ̀rọ àlàbẹ̀ wọn. Ajíbọ́lá ìrẹ̀lẹ̀jọ́ owó rí Ajíbọ́lá Paso ìrẹ̀lẹ̀ orúkọ méjì ìrẹ̀lẹ̀ ń jẹ́ ìkúnlẹ̀ lágbàgàmì àlàbẹ̀ ẹ̀ṣọ́lá. Ajíbọ́lá pé Paso Europe Tour 2023 ó wà successful alábíọ́lá ọ̀bánká ibà wá sẹ́ṣọ́ lọ. Ayọ̀lá lọ Ayọ̀lá fi dé ẹ̀yin tá a fi sílẹ̀ ẹ̀ lábàgàbà sí pẹ̀lú dùnú ìrè làbá yín ìyẹn kan tó pẹ́ ojú pẹ́lú làbàgàyà làbí ọmọ ìyàwó àná bẹ̀ lọ́ọ̀ fi kúnlẹ́kún. Bàtà àdéhùrò àwọn ti Paso lọ sọ pé kí lábàgà sẹ́bọ̀ kì í ló jẹ́. Alábàgà ṣèbó lójó. Àwọn ti Paso lọ sọ pé Lábàgà sẹ́bọ̀ kì í ló jẹ́. wọ́n ní mo níwá tuntun yẹ̀yẹ́ àdàgbà Paso níṣẹ́ sẹ́bi pa ìjọba lẹ́kọ̀ọ́ ní. Paso níṣẹ́ sẹ́bi pa ìjọba lẹ́kọ̀ọ́ ní. Paso níṣẹ́ sẹ́bi pa ìjọba lẹ́kọ̀ọ́ ní. Aláwọ̀ tèmi Paso náà Paso lóúnjẹ. Èdè ńlá. Aláwọ̀ tèmi Paso náà. Olórí Paso lóúnjẹ. Wọ́n tí ẹlẹ́lẹ́mìíràn lẹ́yìn Alábí o. Àbò ìjìwà olóòtú ọlọ́run ní sẹ́yìn o. Inú àwọn fásitì ò lè dojú ọ́. Ìwọ́jẹ̀ ńlá sókè ẹ̀yà mi. Kọ́píọ́rìsì ìwé. Ó dàbí atọ́kùn tó wà ní ìdí fún ẹ̀ o. Ìgbà tó fún ẹ̀jọ́ dára o. Ìgbà tó fún ẹ̀jọ́ dára. Ìgbà tó fún ẹ̀jọ́. Ènìyàn
ọlọ́jọ́. wàásù ọ̀nà aṣọ òmìnira. ẹ ṣe sí a. èmi ọlọ́jọ́. wàásù àwọn ènìyàn aṣọ òmìnira. àwọn ènìyàn tí wọ́n wí làwọn afẹ́nifẹ́re tó ń fẹ́ Pasuma ẹgbẹ́ inú wọ́n máa ń ṣàpọ̀ nínú ogun. àwọn aṣáyẹsí. ṣé wọ́n mọ̀ wọ́n máa ń ṣàpọ̀ nínú ogun. ọtí àwọn aṣákan lónìí. àwọn tí ìjọba bá so wọ́n máa ń ṣàpọ̀ nínú ogun. àwọn aṣáyẹsí. àwọn tí ìjọba bá so wọ́n máa ń ṣàpọ̀ nínú ogun. àwọn aṣákan lónìí. wọ́n máa ń ṣàpọ̀ lé. onígbòkè àwọn aṣáyẹsí. wọ́n máa ń ṣàpọ̀. ọmọ lọ́dọ̀ àwọn aṣákan sí. wọ́n máa ń ṣàpọ̀ lé. gbogbo wọn àwọn aṣáyẹsí. wọ́n máa ń ṣàpọ̀ nínú ogun. ṣàìmọ̀ àwọn aṣákan lónìí. Love you. Bákàkàrà jẹ́bí jẹ́jí bá. ẹ kó máa so. Kìnìún aláàjì rẹ̀ bágò. Sẹ́fúnà Bálájì pásítọ̀ lábákàrà bíá. wàá pẹ́. Ìwọ pé pòpátọ̀ ògùn yà jẹ́. Ìwọ pé làbákàrà jẹ́. Bébà ọ̀sùnlẹ̀ tó àjẹ́ o. Bébà bàbá ká tó àjẹ́. Pé dádì rọ̀kì bá àjẹ́. Àròdù sọ̀tẹ̀. Àròdù sọ̀tẹ̀ jìbọ̀. Ibẹ̀ lọ́wọ́ yín. Àwọn ìyàwó ànábì ìtàgbé jíṣẹ́ lọ́wọ́. Èmi ní 16 alábíà. Ọjọ́ kẹrìndínlógún. Oṣù kẹta ọdún. 16th of March year 2023. 16th of March ọjọ́ kẹrìndínlógún oṣù kẹta ọdún yà 2023 Àròdùsọ tẹ̀rọ. Ìmútí àyù rẹ̀ náà pé bí. Ìmútí àyù rẹ̀ náà pé bí o. Làbáyíkà lọ́nà ìpẹ́sà o. Làbáyíkà lọ́nà àpárá. Alágbára ló lè gbàgbára kọjá. Ajíbọ́lá lórin bá so. Ọ̀nà ìpókò òru bá so. Ọ̀nà olùsádà rẹ̀ yí bá. Àyùn rẹ̀ náà pé bí ó sára bí ó kúnlẹ́kúnlẹ́. Àyèwàdà Jìbọ́lá bá sọ wá. Wo ọmọ pọ̀ lọ́run láàyè ẹ̀wọ̀ sábà ìjíwá. Ṣé ti gbọ́? Kò pọ̀ lọ́run láàyè òsínú ayé ẹ̀wọ̀ sábà sí á. Mama dasa yewa da kunle alami. Sọlọ́wọ́n bá kúnlẹ̀ òwe ẹ̀sẹ̀ máa lójú wa. Fọlọ́hún sílé ayé aláàbí okúnlé. Fọlọ́hún láyé òwò.
nínú ayé rẹ̀ fọlọ́run láyé ìdìbò ya nílé ayé rẹ̀ ó máa so ayé wádà tó ń sọ yẹn kò sí fọlọ́run ọba fọlọ́run láyé èwo nínú ayé rẹ̀ ó ìbá wọ́n sì là tó làmàkà ló bá tán ọ̀tá ní kí n pò tó yà alẹ́ rẹ̀ ní tó náà gbé nípa aṣọ kankan ọ̀tá lọ́run tó ń ṣàlọ́ lórí tó jẹ́ pé wọ́n tẹ̀ ẹ́ sí tó bá ní jáde wọ́n jábà mọ́ lórí ẹ̀. wọ́n ní ẹ má da traffic sílẹ̀ ó kọ́ni ilẹ̀ tó fẹ́ tó. wọ́n ní ẹ má da traffic sílẹ̀ ó kọ́ni ilẹ̀ tó fẹ́ tó. ẹ̀yin ìjọba àṣọ ó yẹ ẹ̀jẹ̀ ká nínú ẹ̀rọ ẹgbẹ́ ó yẹ ẹ̀jẹ̀ ká tó tó bá a sì gbà. Látorí rẹ́dọ̀ píjọ nítorí kíláàsì ti sọ̀rọ̀ ọmọ sákàrà àbọ̀tún. Láìsàn omi ẹ̀mẹ́sẹ̀ ìbọ̀ra, àríkò ló wà lójúdú dáadáa ìwà lọ. Gbà síbẹ̀ níbi ìbúlóńgé nípa ṣoṣo. Ọkọ̀ jẹ́ bẹ́ẹ̀. Arodu Sotela Sud. Arodu Sotela Sud. Àdìmúlá ló ní bíjí bá. Ọkọ alájà Jọládé Babolú Adámilọ́lá bàbá Oyin Dàmọ́lá ilé bàbá mìíràn dáàbì àmì ìrú òkúnlẹ̀ àbáká làbẹ̀ mẹ́rin. Dẹ́kú. Alamọ́lá àbákan. Ilé àti ìmúlà ọkọ̀jọ́ládé jáde ìwòpè ilé bàbá òyìnbá Babolú Adámilọ́lá ilé bàbá sọ díìkì. Bàbá Abubakar Roso ilẹ̀ dàdí Abubakar ọmọ òṣìyá Dìmúlà. Ẹ̀yin bàbá ọwọ́ tẹ́ ń bẹ níkàlẹ̀ ẹ̀yin lọ́ba jímọ́. Ẹ̀yin bàbá ọwọ́ lọ́ba tẹ́ ń bẹ níkàlẹ̀. Kábíyèsí ikú yẹ mi kù yẹ kú kálẹ̀. Bá mi ikú yẹ mi kú ooo. Tí wọ́n fẹ́ràn Pasuma gan Kúnlé Àbáká làbẹ̀ báńkì wọn. Ilé ogun àwò
ọlọ́tọ̀ gbogbo ọ̀tún àwòrí pátápátá bá mi ẹ kú kalẹ̀ ẹ̀yẹ kú oríire gbogbo gbà kò ní ìdìbànú jẹ́ ọlá ọ̀fẹ́ kálá ọ̀fìlápá ọlọ́wọ́n ní lẹ́jọ́ sáyà ikú yẹ ẹ̀mí kò okun àwọn òmí ikú yẹ ẹ̀mí kò ìgbà àwọn sẹ́fà kí wọ́n. àwọn yìí ni wọ́n fẹ́ o àwọn yìí ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ sá lójú ọlọ́tọ̀ kò ní bínú. ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o. ẹ lọ sá lójú ọlọ́tọ̀ kò ní bínú o. ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o. bàbá òun yẹn sá lójú ọlọ́tọ̀ kò ní para. ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o. onígbòkò ògùnṣó. kábíyèsí ọlá Zúgọ̀mí ìtú onígbòkò gbogbo ti gbogbo land youngest king finest king kábíyèsí onígbòkò yẹ kú kára òbá bàbá akẹ́yìn náà làbí okùnrin. aláàbí ojú wa mo kí kábíyèsí ọlọ́dàn bá mi tẹ̀sílímì iná ṣeun ẹ má bínú pé mo pè lórúkọ tẹ̀sílímì mábá bá mi ọlọ́dàn mi ṣeun kábíyèsí ọlọ́dàn kẹ́pẹ́ kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kẹ́sì ọba jẹ́ kó pẹ́ irúkẹ̀rẹ̀ odò kìnìún lọ́wọ́. àsìkò yìí là bàkà wà ẹ̀sọ́ àdópẹ́ eku ọ̀dàn kéèbí eku ẹja ọ̀dàn míì bí ẹja ọmọ èèyàn jímọ́lá là bàkà wà ẹ̀sọ́ wọn ń ṣe dáadáa jíwà. ẹ̀yin bọ́ọ̀ì ẹ̀yin ọmọ pẹ́ ẹ̀yin ti gbẹ́sà ẹ̀yin ti gbóògò ẹ̀yin ti lùsàdà ẹ̀yin ti àgbára ẹ̀yin ọmọ àdúgbò ọ̀yìn ogun ẹ̀dọ́gbọ̀n ẹ̀ patronize wa aródùsọ tẹ lẹ́yìn rẹ o ẹ̀dọ́gbọ̀n ẹ̀ patronize wa o làbáńgà ọkùnrin oko káyọ̀ akẹ́sọ́lá akẹ́sọ́lá ní ìwé pé òun lẹ akẹ́sọ́lá babaláyé mi nìyẹn èèyàn tàgbà owó èèyàn bàbá olóye tó pọ̀ ránṣáké òun gba ìsẹ́yìn orò ẹgbẹ́ ní yìí mọ́kọ́ ìlú ẹlẹ́ọ̀dì yìí ogún ọ̀jàjà kọjá sẹ́yìn rí o alábí olóhùn àrò lágbàáyíká akẹ́sọ́lá èèyàn bá sí olórí ibà ṣùgbọ́n náà ń ké sí o èèyàn ti ìjọba onífújì akẹ́sọ́lá èèyàn lájú wá sáà kí àpá o. akẹ́sọ́lá bọ́lá ń bá sọ páàdé owó orí ẹ̀dá kankan. nígbà tí ìbàdàn páàdé orí ẹ̀dá kankan tí ó sọ pé wọ́n ti lé. Àjíbọ́lá Pasuma mo ń bọ̀ wọ́n ti lé. ó mọ̀ ṣe aláwọ̀ òkò kalẹ̀ ọmọ bàbá wo rẹ̀ o lẹ aláwọ̀ aláwọ̀
ọmọ bàbá owó ẹ̀yẹ kú kálẹ̀ ẹ bá tọ́jú ká bá sí i dáadáa ẹ tọ́jú ká ní ìhù ká bá ọmọṣẹ́ ọmọṣẹ́ bàbá owó ẹ̀ o ṣeun aláwù aláwù náà ọ̀nà ẹ̀tọ́jú wọn náà àkókò àtọ́ ẹ̀tọ́jú wọn náà àkókò àtọ́ aláwù kàrẹ̀ ò lẹ́wọ̀ tí wọ́n dókọ̀ ọmọ bàbá owó ẹ̀ wọn kí ẹ ó kú kálẹ̀ nígbà yẹn bá yọ. Ogun kalẹ̀ kó sílé èèyàn lábí ọ̀rẹ́ kó sílé Olúwadámiláre mo ti sọ pé mo máa kí ẹ tán kó sílé mo ti sọ pé mo máa kí ẹ tán kó sílé. Mo sọ pé mo máa kí ẹ̀kan o. Ó sílé. Mo ní mo máa kí ẹ̀kan o. Ó sílé. Àgbàṣe pẹ̀lú. Aláṣẹ kó sílé Clover. Olúwadámiláre. Mo ní mo máa kí ẹ̀kan o. Ó sílé. Mo ní mo máa kí ẹ̀kan o. Ó sílé. Happy birthday to you in advance. Kó sílé. Àgbà máa dáhùn. On the 23. On the 23rd of March ọjọ́ ẹ̀kọ́kọ́ la máa bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan 2023 on the 23 nínú máa ń ṣe o happy birthday to you Olúwadámiláre ò lẹ́wọ̀ kó sílé ọjọ́ ìbí ìyẹ́pàṣọ kò ní já sọ́jọ́ ikú làbàgà àti ògúnlé lápá lọ. Mo rí ẹ lọ́dún yìí màá rí ẹ lọ́dún tó ń bọ̀ Paso nínú owó nínú ọlá nínú ìdùnnú Olúwadámiláre ò lẹ́wọ̀ kó sílé long life and prosperity ìgbà ọdún kan ò jẹ́ òkú sílé bọ́ọ̀lù ọjọ́ òbí kan balógun ò ní dúpẹ́ àtàwọn ọlọ́run ò ní yàtọ̀. Kó sílé bọ́lọ́jọ́ ìbìkan o bọ́lọ́jọ́ ìbìkan balóhùn òní dúpẹ́ o àtàwọn ọlọ́run òní yàgò. Ó yá kó sílé ìjó ọpẹ́ lóde ọ̀tọ̀kù dájọ́ wọn owó ọpẹ́ lóde ọ̀tọ̀kù dájọ́ wọn náà. Akẹ́sọ́lá wọ́n ti ṣẹ́yìn fún mi láàbàkàbà tó pẹ́ ń jowú. Mo lóko jàǹdàkọjá sẹ́yìn rí àgbà Ojúmọ́ra. Wọ́n bá sọ pé lókun òjòyọ́ rí. Ogun òjòyọ́ owó sẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀ ń jowú ni ó yé mi bẹ́ẹ̀. Ogun ò lè jọyọ́. Ọyọ́ aláàfin òjòpá ṣẹkẹrẹ ọmọ àtibá. Ibà àti oṣù ọkùnrin ọyọ ńlẹ ọyọ ńlẹ kí o ṣọlá ọyọ ńlẹ ọyọ ńlẹ o tó pàṣẹ ká ọmọ tiwa. ẹ̀yin lè polówó gbà fẹ́gò ẹ̀gbọ́n ọba wọ́n tó tẹ̀ àṣẹ kọ́ lè bá àdìjà kọ́ lè bá àdàpọ̀ ni kọ́mọ́gbà aládé ẹ̀mí lórí ìjà níbẹ̀ ni ìbò sákẹ́kẹ́ wọn lù wá Ọ̀yọ́ Mèsì ẹ̀dọ́ nílà ní ẹ bá ń tọ́jú Aláàfin o. Ayé pẹ́ lórí ìwà tápẹ́lẹ́ sọ̀rọ̀ ìdè máa ń yọkú òde olùmútòrò àbòyún lé abitìrìtìrì lásìkò àtọ́jà ìka Báyìí ò fẹ́. àpò ilé òní ìpàyà gígìdá lóko tó para lé àjà ìjì òkè lọ́dún lọ́jọ́ débi bá palẹ̀ àwòdì sílẹ̀ lọ́jọ́ débi bá pọ̀nà àwòdì rìndì títí o. Akẹ́wùsọ̀lá ní ìwé pẹ̀lú lẹ́yìn tó bá tán.
ṣe ti wà ọ́ra àgbà mágàmù. Akérésọ́lá ṣe ti wà ókè ọlọ́gbẹ́lá ọ̀pákàrà òkè òkun ibà sí láà ó bá sùn lọ. ibà sí láà ọlọ́gbẹ́ náà ní òkú ìlàgàtà ẹ̀yin tèmi ẹ̀ lísì ìsinmi náà ẹgbọ́n kiri fọ́ ọ̀gbìn ẹjọ́ mi o ẹ̀yin tèmi ìlẹ́bí mi ebi wọ́n fi mọ́ ètò àgbèrè lábàáká ló dá lé lórí kódà ní sísà kan tí ń ṣe fẹ́rẹ̀ jù ládùúgbò mi àbí tẹ́lẹ̀ tí mo fi ìtàn fàṣọ mo lọ mú fún sísà yẹn pé tó bá ó fi ìbò ó lè ṣe ìjàmbá ìwọ padà ṣe ó kúrò ìrí ti bá rí lọ́jọ́ kejì kan bí àwọn policemen ní mórí ó àwọn náà kan lẹ́kùn náà bí ó wọ́n ní wọ́n fẹ́ rí mi ní police station kí ló dé ẹ̀yin tèmi ìlẹ̀ bí mi ẹ̀ sọ fún mi o ẹgbẹ́ kiri fọ́ ọ̀gbìn ẹjọ́ mi ẹ̀yin tèmi ìlẹ̀ bí mi wọ́n láyé àjálù lẹ́rù àwọn. ìrọ̀rì mẹ́mẹ́mẹ́ ará òkè kọ́sọ́lídé ó wà lájà búrẹ́dà pàṣẹ́ni ó kọlà. wọ́n láyé àjálù lẹ́rù. ìrọ̀rì mẹ́mẹ́mẹ́. àjíbọ́lá ṣé mi bó ní tùgbà. ẹ̀ka kí wọ́n lù káwọn tó fi tòkòtò. ẹ ti gbórí ti pẹ́ gbórí ti pẹ́ o gbórí ti pẹ́ lẹ́nu àṣọ lóríṣiríṣi iṣẹ́ ìjà. ọ̀tẹ̀ yá kàkà máa ń wúlò mọ́. a máa ń lọ fẹ́rẹ́ kù. ọ̀pọ̀ èrè mi lójoojúmọ́ rẹ̀ ló ń súnmọ́ kí wọ́n wà ní sẹ́yìn. lójoojúmọ́ ọ̀túnba. ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí. bàbá ń gbọ́ bàbá bá wa ṣe ó ṣọ́ wa lọ ó ṣọ́ wa bọ̀. àròbù sọtẹ́ asut ibẹ̀ láwa yẹn. èyí lọ́dọ̀ àdìmúlà ọ̀gọ̀tọ̀ládé èyàn làbí ó sọ o. àròbù sọtẹ́ náà wí o ládùúgbò yìí o ládùúgbò yìí o. àròbù sọtẹ́ náà sọ ọ́ ládùúgbò yìí o ládùúgbò yìí o. ẹ̀yin máa gbogbo yìí ẹ̀yin lẹ́yìn ní kò pé máa sọ ọ́ wọ́n ti wọ́n pé máa sọ ọ́. ẹ̀yin lẹ́yìn ní kò pé máa sọ ọ́ àti wọ́n pé máa sọ ọ́. ẹnìkan pé bá a so àti àpé àṣọ. àlùjẹ́ ló máa ju yàtọ̀ ìfẹ́ ló parí. Saifon ẹnìkan pé bá a so àti àpé àṣọ. Saifon gbọ́ sáà mú ṣe ẹ̀yin lẹ́yìn nìkan pààmì international. Wọ́n pé àṣọ. ṣùgbọ́n ló máa ju yàtọ̀ àlùjẹ́ ló máa yí ju. Saifon bẹ́sà ó dámọ̀. àṣẹlẹ̀ epo àgbájé lọ́tà ó máa yí ju. Ilẹ̀ bàbá ti ní gbogbo wa. Ilẹ̀ bàbá ti ní gbogbo wa. Akérésọ́lá náà rí ìyàrá fi ọ̀gọ́ta iná. Báyìí náà ni ó báyìí náà ni ó bá so. Àní báyìí náà ni. Àní báyìí náà ni ó bá so. Àní báyìí náà ni a rí. Ìjọba báyìí náà ni ó.
àníbàáyí náà ni àníbàáyí náà ni ọmọ kò kí n ṣẹ̀ṣẹ̀ náà kálẹ̀. Kò kí n ṣẹ̀ṣẹ̀ àti kékeré tókè olúwa ṣe kọ́ ìlú. Àní kò kí n ṣẹ̀ṣẹ̀. Àní kò kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àti kékeré tókè olúwa ṣe kọ́ ìlú. ògiri ojú lẹ́tẹ̀ rí ẹ̀rọ. ògiri ojú lẹ́tẹ̀ yẹn kò ṣe fi ìjà lọ láì ṣàyírí láì ṣàbọ̀ fún òǹgbẹ́mu ọmọ tẹ́lá ojú ẹ ẹ̀dúró ojú ni ọ̀rọ̀ ní ìtọ́sọ bá a sí àgbà ìjọba náà. bó ọ̀sọ̀rọ̀ kí ni ìyẹn ṣe bó tún jẹ́ tó olórí aláàfin pẹ̀lú jùmọ̀ láwọn ìdákáṣá. torí mọ dandan ní ilé ayé yìí àṣemáyọ̀ rẹ̀ òdodo máa tó. ìrọ̀lùjọ ọlọ́tọ̀ ìjọba o. àwọn tòbí òbí mi sílẹ̀ nígbà kan. ojú pé kú gbọ̀ngàn fàṣẹ yìí o èmi dájọ́ gbogbo ojú gbà. ẹ̀sùn òròṣè. ẹ̀sùn òròṣè. ẹni ṣe orí gbọgbọ o kele ta sẹ́ẹ̀n ṣe ká lè gbé ẹjọ́ ẹja ìwárí o. àròdùn ṣe tẹ́ eléyìí kọjá bẹ́ẹ̀ ẹ̀yin tàdúgbò yìí tẹ́ ẹ bá fẹ́ ṣe patí ẹ̀yin kò wo kọ́ńpáǹdì ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀tẹ̀ ẹ wá ní ìdíbi ẹ ti fẹ́ ṣe é a ní ọ̀lù a ní compound tó bá ṣòkú àgbàlagbà lẹ́rí ceremony lẹ́ bá fẹ́ ṣojú mọ́ ibà jẹ́ wedding bàbá wa sí o àròdún sóòtẹ́ ìdí ìfọ́ra o ó gbẹ̀ níbẹ̀ ẹ̀sẹ̀ pẹ́ maximum security mo guarantee ẹ̀yẹ wo compound wa òkúlẹ̀ Pasuma alábẹ́ òpótótó. Ajíbọ́lá aláàbá ká gbà wá sókún ọmọ yàrá àánúpẹ̀ kúnlẹ̀ pọ̀ bá a ṣe kúnlẹ̀. àròdún sọtẹ́ Ajíbọ́ ẹ̀yin tàgbègbè yìí ẹ̀yin tàdúgbò yìí ó jíbọ́ lẹ́ bàbá sílẹ̀ ẹjọ́ ẹ má hesitate láti patronize bí ogúnlé làbàgàmì àlàáfíà ẹ̀yin tiwa ẹ̀yin tí ìjọba àfújì bá a sí ẹ̀yin tí kúnlẹ̀ làbà ká làwọn fi kúnlẹ̀.
slogan méjì ní pé wọ́n wí bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ ebi àwọn tí wọ́n fún ti bẹ̀rẹ̀ sọ pé ojú ọmọ tó mú àwọn ọ̀rọ̀ Akẹ́wùsọ́lá wọ́n ti jíṣẹ́ ó ti wọlé ogún lélẹ̀ bàgàmì àlàbí àti rọwọ́ yìí Akẹ́wùsọ́lá. Thank you so much. Ajibole ala ọ̀bàgà. Ọlọ́wọ́n bá ní dáhùn sí àdúrà òkúnlẹ̀ ala ọ̀bàgà ọ̀bẹ̀nàṣọ́. Báwo lọ tẹ bá ṣe kàn mọ̀ tó ń pè fúkà? Ìyá làwọn sọ pé wọ́n. Báwọn lọ́tẹ̀ bá ṣe kàn mọ̀ tó ń bẹ́ bísà báàkà sọ́kò wọ́. Àní nóbì ṣe nóbì ṣeré ṣeré. Ó pọ̀ nóbì ṣe nóbì ṣeré ṣeré. Iṣẹ́ òòjọ́ mi nóbì ṣeré ṣeré. Mo mú lákòókò dùn lè ṣe ojúṣe fún mi. Torí kì í ṣe fún kò yọ bọ́ ó ń bọ́ sójú ọwọ́ mi ní òfìṣeré ṣeré. Àwọn ọmọ tí ẹ̀rọ ẹjí bọ́ lọ́bà ń so. Àwọn ọmọ tí ẹ̀rọ bọ́rọ̀ káwé ọ̀sẹ̀. Ibi táwọn yẹn kó bá sí máa jẹ dé tí wọ́n sí wà lábẹ́ bá sọ pé òun fẹ́ jó tí ó. Ọlẹ́gbẹ́ tí wọ́n mú bá sí wá jẹ́. Ṣé títọ́ ń sọ jíbọ̀ lábà so kì í ṣe títọ́ fi pààrọ̀ ọ̀nà. Mo tún try láti sọ ọba sórí pé bó bá kú tọ́rọ̀ lọ́wọ́ àwọn afiṣẹ́ farajẹ́ wọn. Ọlẹ́gbẹ́ tí wọ́n mú bá sí wá jẹ́. Àlàbí ọjọ́ yẹn máa rí ó bá sọ̀rọ̀ nígbà láti wọ́n ti rò pé kéèkì. Kò lè bá wọn jẹ́ ní ọmọ ò padà lọ́mọ tí wọ́n ń fọwọ́ sẹ́ àpé ọmọ. Àlàbí ọjọ́ máa rí ó. Àlàbí ọjọ́ máa rí ó bàbá sí bàbá baraka. Báwọn jẹ́ ní ọmọ ò padà lọ́wọ́ tí wọ́n fọwọ́ sẹ́ àpé ọmọ. Gbogbo ìgbà ọgbẹ́ ní tèmi ìgbà sọ̀mọ́ o. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi gíga mi. Ètò ayé mi níbẹ̀rẹ̀ kọ́kọ́ kọ̀ọ̀rọ̀ àti lè dìde wádìí ìṣòro ó lè dùn. Èmi gan mọ̀ pé wọ́n padà di ọmọ tọ́sán. Mo jẹ́ bí kọ́kọ́ ra òpin bó ti pọ̀ o. Mo ti kọ́kọ́ ra òpin bó ti jù. Bó ti rò pé ó jẹ́ àkúní kò tó di. Kọ̀bà mi tó forúkọ òyìn òun àṣẹ o. Alábọ́dé lórúkọ mi ìbá fún mi. Àlàbí ọjọ́ máa rí ó. Àlàbí ọjọ́ máa rí ó bàbá sí. Bàbá bàbá. Ọmọ tí wọ́n fọwọ́ sẹ́ àpé ọmọ wa ni. Ẹ ò ní ẹtú àná láti gbà ó. Ẹ ò ní ẹtú àná láti gbà ó. Àkànwá abẹ́ni òsì oníjọ́. Tẹnu òní tó ń jẹ padà ọ̀gbọ́n ọkọ̀ jẹ̀kọ́. Àtọ́sùn ní bùsùn kan ṣùgbọ́n tó kiri. Traffic ayé ti dé mi ìbá sọ̀rọ̀ tí wọ́n mọ̀ o. Báyìí mo wà, ọ̀run mo wà, kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òwe láti gbà o. Ẹ̀bùn mẹ́ta ló kù fi hàn mi.
tó rí má sáré o má jẹ́ dúró o má jàkọ́ wọ́n ní méjì má ṣe ìlú láyé ní lẹ́ni àròpín bá padà dẹ́ni tó ń gbà yìí táyé péjọ bí èèrà fún ògo tó dé. ọ̀rọ̀ mi ọjọ́ ẹ máa yọ ọ́ Pasuma níbo láti wọ́n kí ló pin lókìní kò lè bá wọn dé ní ọmọ padà ọmọ tí wọ́n kọ́ sọ́ra lórí ọmọ rẹ̀. má dúró má jàkọ́.